gbé kúrò níbẹ̀. Ìwọ tó o bá rí mi wò níbi tó wà kọ́kọ́ kíra rẹ kú oríire. Kí ni ìwé Àìsáyà 60:1 yẹn wí? Dìde. Dìde. Tàn ìmọ́lẹ̀. Ẹ tọ̀ ìmọ́lẹ̀. Nítorí ìmọ́lẹ̀ yẹn dé. Nítorí ìmọ́lẹ̀ ògo rẹ ti dé o. Ògo Olúwa yóò sì yọ lára rẹ. Ògo Olúwa yóò sì yọ ní ara rẹ. Nítorí kíyèsí. Nítorí kíyèsí. Òkùnkùn bu ayé mọ́lẹ̀. Òkùnkùn bu ayé mọ́lẹ̀ o. Àti òkùnkùn biribiri. Òkùnkùn biribiri. Bu àwọn ènìyàn mọ́lẹ̀. Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ. Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ. Ẹnìkan máa sàmì tó gbóná bí tó wà. Gbogbo ìdílé, gbogbo òkùnkùn ìdílé rẹ ibi tó ti jáde. Tí wọn kì í jẹ́ kí ìmọ́lẹ̀ ògo hàn lára àwọn ọmọ olú ọmọ ìdílé rẹ. Tí wọ́n bá rí àmì ṣe, ògo máa bára wọn lára rẹ. Yèrèdú anakẹ́yọ adalẹ́ àṣàdá wákàbádìwù. Tuli kajabu abu agalele gimiribu akulala gale tu ajawawa kiribiwu laja. Jabura batabu egibiribu rabu agalele mimi. Ẹnìkan máa sàmì o. Ó ní ògo Olúwa yọ lára rẹ. Níbikíbi tó o bá ti rìn sí. Ohunkóhun tó o bá ti dáwọ́lé. Mi ò fẹ́ mọrú iṣẹ́ tó ń ṣe. Ògo Olúwa máa bára wọn láyé rẹ. Ẹ̀yin dárí àmì ṣe. Tẹ́sí rí àdúrà yìí sí ẹ̀. Ó ní dìde tọ̀ ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ dé. Lónìí ayọ̀ rẹ máa dé. Nílùú ọba tó wà yẹn ògo rẹ máa bára wọn. Ìwọ tó ń wá ìlú òyìnbó yẹn wà á dé bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wà á bẹ́ẹ̀ kéré ògo dédé. Ìwọ tó wá ní iṣẹ́ lọ́wọ́ ṣùgbọ́n tí ògo bára wọn lórí iṣẹ́ rẹ. Ìwọ tó o ní tálẹ́ǹtì ẹ ṣùgbọ́n tí tálẹ́ǹtì rẹ yẹn tí ò sógo níbẹ̀. Lónìí ògo rẹ máa bú jáde. Ìmọ́lẹ̀ tó ń wò yìí ìmọ́lẹ̀ mẹ́ta ni látòní lọ amú ẹ kúrò nínú òkùnkùn. Amú ògo rẹ kúrò nínú òkùnkùn. Ògo rẹ gbá ìmọ́lẹ̀ di aṣẹ́gun wàárọ̀ náà lọ. Ìmọ́lẹ̀ ògo rẹ ò ní kú. Ayé ò ní paná ògo rẹ. Jésù Olúwa wa.